Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi ìjọba tí ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ẹ jọ̀ọ́, o ní láti ní ọgbọ́n, kó láròjinlẹ̀, kó dẹ̀ gbọ́ èdè abínibí Kútù Òjíire tí mò ń sọ yìí. Tí ò bá ti lọ́gbọ́n, stroll up, stroll down or stroll anywhere. Ọlọ́gbọ́n o, olóye o, ìtẹ̀síwájú lórí odù, ifá àti ìfẹ́. Kí là ń pè ní odù? Kí là ń pè ní ifá? Kí là ń pè ní ìfẹ́? Ọlọ́gbọ́n o, olóye o. Ṣé rí nǹkan tí à ń pè ní ifá gangan? Gbogbo ẹni tó bá sọ pé àwọn baba ńlá baba wa ò lákọọ́lẹ̀, wọn ò ní ìtàn, ọmọ àlè ni, kò kí ń ṣọmọ Yorùbá, kò kí ń ṣọmọ Kútù Òjíire. Mo fẹ́ máa lo Yorùbá fún wa mọ́. Ọmọ Kútù Òjíire, Kútù Òjíire là ń jẹ́. Kútù Òjíire. Ṣé rí tí ẹ bá lọ wo deep ìtàn ilẹ̀ Yorùbá gangan, ó ju ọba lọ. Ọba kẹ̀, ìgbà wo lọ́ṣẹ̀ ń dádé? Kí ni ìtumọ̀ adé? Kí ni ìtumọ̀ ọba? Àwọn Ọ̀rúnmìlà, àwọn Ifá, àwọn Ṣàngó, wọ́n ti lo ilé ayé yìí rí. Èdè tí wọ́n sọ ní ìgbà yẹn ni Òtù Ifẹ̀, òun ni èdè àwọn bíi code. Inú code láti yọ èdè tá à ń sọ, inú odù. Mo sọ nínú program mi kan pé babaláwo máa dífá ńgbà míì, ó dẹ̀ máa pe ewé àtegbò, kò ní mọ, òun gan fúnra ẹ̀ ò dá ewé yẹn mọ̀, kò dá egbò yẹn mọ̀, àfi tẹ́ bá dọ́dọ̀ eléwé ọmọ. Ṣé rí ẹni tí ò bá ti mọ agbára tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Kútù Òjíire àti lùsì ẹ̀ gan. Ogun tẹ̀sẹ̀ fẹ́ máa jà yìí, àwọn bàbá wa wọ́n jagun tó fi kú ni. Olúbọ̀bọ̀ tìrì bọ̀ bá bẹnu. Ibi tí ilẹ̀ ti tú, ọ̀rọ̀ lọ sọ. Ibi tí ilẹ̀ ti tú tó ti tú nídàkejì náà, ọ̀rọ̀ náà lọ fi pilẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tí à ń sọ ní ẹnu yìí, Ifá sọ̀rọ̀ nípa ìwà, ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa inú bíbí, ó tún sọ̀rọ̀ nípa orí. Tẹ́ bá mọ orí Ifá orí wà o. Tí wọ́n bá dá Ifá orí báyìí fún ẹ, ó máa mọ̀. Àwọn baba ńlá baba wa fi ọ̀rọ̀ lẹ̀, wọ́n fi òwe lẹ̀, wọ́n fi kóòdì lẹ̀, wọ́n ní ẹ̀dà ọ̀rọ̀, wọ́n ní ẹ̀nà ọ̀rọ̀, wọ́n ní pàṣán ọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ ìkìlọ̀, wọ́n ní ọ̀rọ̀ kò sí nǹkan náà. But because àkàrà ojúlé baba wa ò níyọ̀, we don't appreciate what we need. Màá tún sọ, go and ask. Ẹ lọ wá ìtàn ní ìgbà tí àwọn colonial masters tó máa dé Ilé Ifẹ̀, tó máa dé sí Ọ̀yọ́, wọn ò míìtì àwọn grandfather, àwọn ancestors wa empty. Àwọn bàbá yìí ti ń dá gọ̀jọ̀gọ̀jọ̀, wọ́n ti ń perform. Mi ò kàn mọ́ sọ, ẹ bá kàn máa wò, ẹ lọ wo gbogbo èmi làwọn Ṣakí, Oǹdó, Èkìtì, Ìṣẹ́yìn, kẹ lọ wo oríkì wọn. Àwọn bàbá yìí ti ń dá bí ẹdun, wọ́n ti ń ṣe aṣọ òfì, wọ́n ti ń ṣe ìtẹ̀lẹ̀, wọ́n ti ń ṣe ọyùn, wọ́n ti ń ṣe fìlà, àti ń ṣe ìlú, àti mọba ṣe ń dárayá, àti ní form of government tiwa kí àwọn colonials tó dé. So ẹ má jẹ́ kí anybody kọ̀ wá, ẹ má jẹ́ kí ará àta máa sọ story wa fún wa, and àwa náà a máa sọ story ara because o fẹ́ gbà, báwo la ẹ máa sọ náà pé torí kò fẹ́ jẹ ogún kógún, o wá pa ìtàn kítàn. Ìwọ àti bàbá ọmọ ẹjọ́ dá owó pọ̀, lákọọ́lẹ̀, kò sẹ́lẹ̀rì, kò sẹ́nibọ́dì, bàbá ọmọ wa kú, ó wá pa ìtàn kítàn fún ọmọ yẹn pé bàbá ẹ̀ ìwọ ló já bàbá ẹ̀ lówó, ó wá pa ìtàn kítàn tí ẹ̀ wá máa jẹ ogún kógún, máa pa ìtàn kítàn. Tí ìwọ náà wàá mọ̀ pé bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀, Ọlọ́run, bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀, wọ́n ní ọ̀tá fàsókè oyúdó borí, bí ọba ayé òrí ẹ̀tọ̀ ń wù ẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká yọ religion, ká tún fi religion sí. Be yourself, just be yourself, and now think about Yoruba's culture. Go and think about our culture. Ẹ má jẹ́ kí anybody wá kó máa sọ ìtàn wa fún wa, kó máa ní pé àwọn ọba náà pé wọ́n fi ẹ̀jẹ̀ èèyàn rúbọ, nǹkan tó ń ṣe yẹn ṣíríkù ni, òun sí Ọlọ́run pẹ̀lú máa mú ní kíníkò. No, okay, because you are a religious person, go and make a find this. Kí ló bí kíní yẹn? Bí kíní kò bá ṣe ìṣe òun déédéé ṣe, àwọn bàbá yìí wọn kí ẹ máa ní orí wọn ò pé ni. Èèyàn bímọ yóò sọmọ èléṣù lékè láàrin èmi àti ẹ, tó bá yẹ pé nǹkan burúkú ní èṣù, ṣé Ọ̀ṣunbùnmi, Ọ̀ṣunlékè, Oṣobándé, Oṣoyẹmí, mo ti ń sọ, I'm not talking about name, ẹ má yẹ ká sọ̀rọ̀ nípa orúkọ. Àwọn bàbá wa kóòdù orúkọ, wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ. Ilé làwò ká tó sọmọ lórúkọ.
bí ilé bá sọ ni bí ò sọ ni àwọ̀ là á wò, ilé láti kẹ̀ṣọ́ ròde, bí a bá ṣe rìn la ṣe ń kó ni. Ṣé gbogbo òwe yẹn kò jẹ́ kẹ́ mọ̀ pé àwọn bàbá yẹn wọ́n àìdí ọ̀rọ̀ jẹ́jẹ́ o kíní kan tó ń jẹun ẹ̀ mọ́lẹ̀ àmbẹ̀lẹ̀ sí kíní kan tó ń like ẹ lọ go and make a proverb when you tí ẹ bá mọ proverb ilẹ̀ Yorùbá ẹ bá tún proverb ẹ má kàn gbọ́ proverb kẹ́kọ̀ọ́ dànù. And àwọn proverb kan wà, àwọn òwe kan wà dé pé wọ́n ti ń tú òwe yẹn bí òṣìṣẹ́ kọ́ tú òwe yẹn, ẹ̀yin àgbàlagbà ẹ̀dẹ̀ ń wò wọ́n lójú, Ọlọ́run ẹ̀dẹ̀ ń wò wọ́n please ẹ jẹ́ bá máa sọ fáwọn government ẹ jẹ́ káwọn máa padà lọ máa ka history, o gbọ́dọ̀ mọ history ìdílé tó ti pa àjẹbí àti lù sí ẹ̀ because of religion, because of western education, because of civilization, because of tribalism. Yes, àti lù sí ẹ̀. Ifá came to preach Ifá gbogbo ló ní, Ifá wá polówó ẹ̀sìn Olúwa, kí lẹ̀sìn Olúwa? mímọ́ lọ́lọ́run ọba Elédùmarè tó dá ayé, mímọ́ ni. Wọ́n ní pé ìbàjẹ́ pé inú ṣe ṣí bí igbá ni, kedere làbàrí kan àṣẹ bí mo ń lékun sí ẹ, ìwọ ń léjò sí mi, báwo mo ṣe fẹ́ mọnú ẹ but mi ò wá mọnú ẹ o, but ó mọ̀ pé Olódùmarè mọnú ẹ sí mi. Ṣé ìwọ lè sọ pé gbogbo nǹkan tí mò ń wò pé kò jẹ́ tiẹ̀ ni kò jẹ́ tèmi? Tó bá jẹ́ pé aburú ni mò ń wò sí ẹ káburú yẹn jẹ́ tèmi, tó bá jẹ́ pé ire ni mò ń wò sí ẹ kí ire yẹn jẹ́ tèmi. Ṣé o lè sọ bẹ́ẹ̀? Torí pé inú ẹ ò mọ́, because of this life àti lù sí ẹ gan. The best culture in the whole world Yorùbá ló ní, àwọn ọmọ Kútù Òjìrì lẹ́ni. Fún ọ̀rọ̀ ẹnu wa àwa alápọ̀nlé jù, àwa la like the evil of the world ọwọ́ wa náà ló tún wà. Ṣé kí tó bá máa wo oríkì ìdílé kan tí wọ́n bá kí Ṣàngó, tó bá kí ọmọ Ọ̀ṣun, tó bá kí ọmọ Ìbàdàn, tó kí ọmọ Ìjẹ̀bú, tó kí ọmọ Abẹ́òkúta, tó bá kí ẹ lóríkì ìlú ẹ̀, wáyé pé ìṣesí ẹ máa wọ̀n nínú oríkì ẹ, òun ló jẹ́ DNA. Wọ́n máa kí àwọn bàbá wa, àwọn ló ń jẹ́ pé ọ̀lọ́sọmọ́dì bàbá ọlọ́wọ́ ọmọ ojo. Àwọn ni pé orí kẹ̀mbẹ̀wọ́ bí ìjà òun jẹ́ Oníkòyí. Wọ́n ní Oníkòyí ò wálé, àrọ̀ ni ò wálé. Báwo lè máa ń pè é? Please ẹ lọ wá oríkì àwọn bàbá yẹn, ẹ lọ mú kí go and ẹ lọ ṣe àwárí ara yín. When you are good, you are good. When you are bad, you are bad. Forget about religion or not religion. O lè máa ṣe ẹ̀sìn kó máa kírun kínú ẹ máa mọ̀, because o ti wò pé tó bá ti bà tèèyàn kan jẹ́, tó bá ti lọ gbààwẹ̀ rákà mẹ́jọ kíní kan tó ti lọ ṣàstẹ̀gà fúnlẹ̀ tó pẹ̀ràn Ọlọ́run ti dáríjì ẹ̀, mo ní kò sáforíjì o, ìdáríjì ẹ̀ṣẹ̀ wà o, mi ò ní kò sí, but ìṣẹ̀dá tó bá tiẹ̀ jẹ́ yẹn kí ni kó jẹ́ tiẹ̀? Dá mi lóhùn, ìwọ bímọ ó ti yẹ, èmi ń ro burúkú sí ọmọ tiẹ̀, èmi dẹ̀ bímọ tèmi, ó yá dájọ́ ara ẹ fúnra, ìwọ fúnra ẹ dájọ́. Owó tó tọ́ sí èmi àti ẹ, èmi kó mò ń dáná nítorí pé mo ní bùkátà jù ẹ lọ, ìwọ ní bùkátà. Mo wá rò pé àwọn owó yẹn mo dẹ̀ fi ṣe nǹkan báyìí, wá rò bóyá ẹ má jẹ́ ká máa parọ́ tọ́ra wa. Tí o bá fẹ́ mọ bí ìgbé ayé, tó bá fẹ́ rí ayé gbé, o ní láti gbọ́ ọ̀rọ̀ tó ń pè ní ọ̀rọ̀ Kútù Òjìrì ọmọ ilẹ̀ Yorùbá, kó dẹ̀ mọ òwe, kó dẹ̀ mọ̀ túmọ̀ òwe. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe la máa fi wà. Tí ẹ bá lọ wá ìtàn religion méjèèjì àti Muslim àti Christian, wọ́n mention Egypt, àbí Muslim nínú Quran wọ́n mention Egypt, nínú Bible wọ́n mention Egypt. Egypt yẹn wọ́n dẹ̀ recognize Ilé Ifẹ̀, ẹ lọ ka story wọn, wọ́n mọ Ilé Ifẹ̀, wọ́n mọ Aláàfin Ọ̀yọ́ empire. Ọ̀yọ́ empire was knowing, báwo ni màá sọ bẹ́ẹ̀, wọ́n mọ Ọ̀yọ́ empire ní Egypt. Ẹ bá mọ àwọn indigent Egypt gangan, because in the olden days àwọn bàbá wa gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe oníkàlùkù máa ń gbé power ẹ̀ láti west, láti north, láti east. Egypt dàbí oríta tó ti máa wá nájà, àwọn ará country máa wọ oríkàlùkù máa gbé nǹkan tó ní ìlú ẹwà, gbé òòṣà wá, gbé oríkàlùkù máa perform. Pyramid yẹn náà I don't want to go there. Ẹ jẹ́ àlọ́ wá ìtàn. Tí o bá wá ìtàn yẹn, má wá ìtàn lọ́dọ̀ ẹni tí ò nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni ó máa pàtàkì tàn fún ẹ. Ìwọ fúnra o lè ṣàwárí ara ẹ. Tó bá fẹ́ mọ ìtàn tó fẹ́ pa fún ẹ, kọ́kọ́ lọ ṣàwárí ara ẹ, ìdílé wo ló ti wá. Àìlákíyèsí wa ni.
àìláàkíyèsí wa ni àìláàkíyèsí wa ni àìláàkíyèsí wa ni. Ẹ lọ wá ìtàn ilẹ̀ Yorùbá, ẹ má yẹ ká máa jà sí ọba kan lójú kan lọ, kíní kan lójú kan lọ, tribalism, religion, àgbà gbogbo kíní yẹn, ẹ̀yà ìkan náà tẹ́bi ọmọ èdè ènìyàn ni mí, ọmọ èdè ènìyàn ni ẹ, mo ò ní láti ṣàbùrù fún ẹ kí n tó lè dókè, mo ò ní láti jẹ́ ọmọ ìlú mi, o ò ní láti jọ èdè mi, o ò ní láti jẹ́ ọmọ ìyá mi, o ò ní láti jẹ́ ọmọ bàbá mi, gbogbo nǹkan tí bá ṣe fún ẹ like ìdíbò tẹ pé mi ò mọ ibi tí ìran tèmi náà lè dé, mi ò mọ ibi táwọn ọmọ mi lè dé, mi ò mọ ibi tí family mi lè, mi ò mọ ibi tí mo ò lè ṣàbùrù sí ẹ, mi ò lè ṣàbùrù pẹ̀lú ẹ. Why will you just think that tó bá ṣe aburú o níbi kan tó save sí pé Ọlọ́run máa dáríjì ẹ? Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà lóòótọ́, but ó ní àwọn ẹ̀ṣọ́ kan tó pé kò sí ìdáríjì fún rárá, ó máa kẹsàn-án, ó kàn lè pẹ́ ó lè yá, ó máa kẹsàn-án ẹ o, irọ́ ló ń pa. Mo ń bọ̀, mi ò tí ì dé.